ọba àwọn wò tí ń wò wá olójú àríná káàkiri dígí ojú wòlíì ọ̀rọ̀ ẹnu ọmọdé ọ̀rọ̀ inú àgbà ọ̀rọ̀ inú ọkùnrin ọ̀rọ̀ inú obìnrin onílé agbára alágbàlá ìsásí nínú ìjìnlẹ̀ tójú ìjìnlẹ̀ abá mi o mo ṣe kábíyèsí fún ọ lónìí torí mímọ́ ní ọba tí ń jẹ́ mímọ́ tí ń gbé bí mímọ́ ṣe mímọ́ jẹ mímọ́ ìwọ ọlọ́ba tí fi mímọ́ ṣaṣọ́bora onínú mímọ́ ní ọ ọlọ́kàn mímọ́ ọlọ́rọ̀ mímọ́ onítẹ̀ mímọ́ oníbùgbé mímọ́ ọba tí àwọn mímọ́ forí balẹ̀ fún tí wọ́n ṣe kábíyèsí Èdùmàrè mo ṣe kábíyèsí fẹ́lẹ́dùmarè lónìí ọba tí ń jẹ́ mi ni ọba tí ń jẹ́ ìyanu ọba tó ní ká máa bẹ tá a fi ń bẹ ọba tó ní ká wà tá a fi wà ọba tó dá wa sí ọba tó pa wá mọ́ ní ìjẹ́jọ́ ta wà láyé ta wà láàyè ta wà lálàáfíà ara ọba tí ò jẹ́ kó sọkún ojú ta fi ń ríra wa kò jẹ́ kí ó di ojú fífọ́ bẹ́ẹ̀ ni etí ta fi ń gbọ́ra wo ò mà dí o Èdùmàrè ò jẹ́ ká rí ogun ìdààmú bẹ́ẹ̀ ni wàhálà ò dé bá mi kò dé bá yín nílé tiyín náà mo fẹ́ bá fẹ́lẹ́dùmarè lónìí mo fi yìn fẹ́lẹ́dùmarè ọba tó lọ rẹ̀rẹ̀ bí ogun ọba tó pọ̀ rẹ̀rẹ̀ bí ìyanu òjì kùtù fire dánilọ́lá òjú kùtù fire kánimọ́lé ọba tí ń jẹ́ kàyéfì agbéniga lójú ajánibọ́ atúnisẹ lójú abanijẹ́ aranilọ́wọ́ lójú aranilẹ̀ awọnilásọ lójú ajánisí o akọ́lé fúnni lójú alẹ́nijáde ńlé atúnisẹ olùrànlọ́wọ́ ẹ̀dá aláàánú gbogbo ayé ọba tí òwò tẹ̀sẹ̀ kó tó máa ṣàánú gbogbo ènìyàn kábíyèsí ni ó ọba ńlá tó ba lórí gbogbo alọ́balọ́ba olùdájọ́ àgbà tẹ́nikẹ́ni ò lè dájọ́ rẹ̀ ọlọ́rọ̀ tẹ́nikẹ́ni ò lè sọ̀rọ̀ fún ọba tí ń jẹ́ ìyanu olólájú ọlá onípòjú ipò oládéjú adé ó tayọ títayọ ọlá ó tayọ títayọ agbára olùmọ̀ràn ọkàn arínúròde olójúlùlù kára bí ajere Èdùmàrè ní ọlọ́nìí àfihàn fún ọ ọpẹ́ náà lámúwá tẹbí tara ti lè wà gbogbo pẹ̀lú ìjọ ọlọ́run káàkiri orílẹ̀-èdè àgbáyé náà látún sọ pé ẹ ṣé ọlọ́run wa gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi nílé náà ni mo rí pé mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè aláàfin àjọbọ tó ní kó ṣeé ṣe fún wa ká tún máa fojú wa ríra wa lónìí. It is a pleasure to be on the here again today lórí ètò yìí ètò wa Kristẹni Ìgbàanì adára tán àrà tó ń ya àrà lẹ́nu àrà tí ń gbé àrà mì àrà tó sọ àrà di àrà àrà tó sọ àrà di àrà àrà tó sọ àrà di àrà ọba tí ń jẹ́ ìyanu mo gbé ọ̀gá lónìí lórí gbogbo ọkàn pátá bó ṣeé ṣe fún wa ní ìjẹ́jọ́ àwàláyé ẹ tún fojú yín rí mi náà lónìí àtúnwà láàlàáfíà ara ọmọ yín òkú ọmọ mi kò kú tẹbí tara lè wa gbogbo pátápátá lọ́lọ́run dá sí ẹ káàbọ̀ lónìí sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì orúkọ tèmi ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín náà ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ tí ìjọ Mercy of Christ Development Ministry yìí tó wà ní 873 Dulles Avenue Suite 87 Texas àti iṣẹ́ ìrìnsẹ̀ wa tó wà ní Nàìjíríà Love of Christ Development Ministry orí òkè àánú tẹ́ bá ti ń gbọ́ orí òkè àánú lórúkọ Jésù yóò dára fún gbogbo wa lónìí a tẹ̀síwájú ní tí a ń bá bọ̀ ní ìjẹ́jọ́ yẹn ẹni pé mo ní àwọn àlejò ní ìjẹ́jọ́ lónìí mo fẹ́ bá wa sọ̀rọ̀ náà ní a tẹ̀síwájú lórí ìfẹ́ ǹjẹ́ ìfẹ́ sì ń bẹ ṣé ìfẹ́ sì wà ṣé ìfẹ́ ń bẹ gbogbo ẹni tí ń bẹ nílé náà ni mò ń bá wí o pé ṣé ìfẹ́ yẹn só sì wà bí tàtijọ́ ìfẹ́ sì ń bẹ bí tàtijọ́ gbogbo apáta náà ni mò ń bá wí lónìí ìfẹ́ náà la fẹ́ sọ̀rọ̀ lé lórí o ṣé ìfẹ́ ń bẹ kí ni ìfẹ́ gan-an ìwé Jòhánù sọ wípé I command thee love your neighbor love each other as I have loved you ẹ máa fẹ́ràn ara yín mo pa á ní àṣẹ ẹ fẹ́ràn ara yín bí mo ti ṣe fẹ́ràn yín ṣé ti rí ǹjẹ́ ìfẹ́ yẹn wá ń bẹ lóde òní ṣé ìfẹ́ ìjìnlẹ̀ àkọ́kọ́ sọ ń bẹ nínú ìjọ bíi tàtijọ́
ǹjẹ́ ìfẹ́ Ọlọ́run tí a fi wọnú ìgbéyàwó ṣé bẹ́ẹ̀ la ṣe wọnú ìgbéyàwó lónìí, ṣé ìfẹ́ Ọlọ́run yẹn ni àbí ìfẹ́ ìní, àbí ìfẹ́ owó, àbí ìfẹ́ ipò, àbí ìfẹ́ ẹbí, àbí ìfẹ́ ọ̀rẹ́ mi ni? Irúfẹ́ wo là ń lò lónìí? Ìfẹ́ wo la fi kó ìjọ jọ lónìí? Irúfẹ́ wo la fi kó ìjọ jọ lónìí? Ṣé ìfẹ́ pé tó mo fẹ́ fi mi ríṣẹ́, mo fẹ́ fi bẹ̀rẹ̀, èmi náà fẹ́ fi ṣe business, kémi náà fi jẹ́ èèyàn, kí n lọ gbàgbára kí n fi jẹ́ èèyàn? Irúfẹ́ wo la fi kó ìjọ jọ lónìí? Irúfẹ́ wo la fi kó ìjọ jọ lónìí? Irúfẹ́ wo là ń lò lónìí? Lórí ètò yìí, ètò wa Kristẹni Ìgbàanì náà láti máa sọ lónìí. Irúfẹ́ wo gan ló ń bẹ láyé lóde òní o? Irúfẹ́ wo là ń lò lóde òní? Ibo ni ìfẹ́ wà? Ṣé ìfẹ́ sì ń bẹ? Ṣé a sì ní nínú ilé? Ṣó ń bẹ nílé yín? Ṣó ń bẹ nínú ìjọ? Ṣé ìfẹ́ yẹn wà bíi tàtijọ́? Tó ẹ jẹ́ kẹ́yìn máa rókì nínú ọkàn wa. Àwọn ajíhìnrere òde òní, ṣé ìfẹ́ Ọlọ́run tá a ní nígbà yẹn, ṣé ìfẹ́ yẹn náà là ń lò lóde òní? Àwọn oníwàásù wa, ṣé ìfẹ́ yẹn wà? Kristẹni Ìgbàanì lètò. Ṣé ìfẹ́ bíi Kristi àtijọ́ só sì ń bẹ? Ṣé ìfẹ́ bíi tàtijọ́ só sì ń bẹ? Yes, tí ìfẹ́ yẹn bá ń bẹ, ó dá báwo la ṣe lè mọ̀? Ìfẹ́ tí Kristi ní tó fi wá kú fún ẹlẹ́ṣẹ̀, ìfẹ́ tí àwọn apọ́sù ní nínú Kristi Jésù tí wọ́n kóra wọn jọpọ̀ ní ìmọ̀kan àti ìṣọ̀kan, tí wọ́n ta ìní wọn, tí wọ́n kó sílẹ̀ fúnra wọn láti jọ máa live to propagate and to evangelize the work of God. Ǹjẹ́ ìfẹ́ bẹ́ẹ̀ sì ń bẹ lákòókò tòde òní? Tó irúfẹ́ yìí sọ sì ń bẹ láàrin ilé, sọ ń bẹ láàrin wa, sọ ń bẹ níbi gbogbo lónìí. Ìfẹ́ wo là ń lò lóde òní? Sí ìfẹ́ ń bẹ. Ìfẹ́ wo la fi lọ sí church lónìí? Gbogbo nǹkan wọ̀nyí la ó gbé yẹ̀wò láàrin ara wa. Ó dá lónìí ká tó lọ sí ojú gbàgede ọ̀rọ̀ lónìí, ká tó lọ sínú gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ẹ jẹ́ kí n dókè lọ́nà. Tí n bá padà dé, a wá lọ tààràrà sí ìfẹ́ tòní o, sí ìfẹ́ ń bẹ. Ẹ máa dáhùn yẹn sínú ọkàn yín náà, mò ń bọ̀ náà. Alágbára, you are the mighty God. Ẹ̀yin la tóbi jù, you are the glorious God. Alágbára, you're the mighty God, yeah. Ẹ̀yin la tóbi jù, hey, you're the glorious God. The bread of life is from you. Oh, oh, oh. The bread of life is you.
káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì. Kristẹni Ìgbàanì náà ní ètò ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín náà ní Evangelist JK Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ó dẹ̀ dá mi lójú náà léni pé tó lónìí gbogbo àná láti jọ jàǹfààní tí Ọlọ́run ní fún wa lónìí. Ó tá sọ̀rọ̀ lé lórí lónìí bí a ti dánu dúró lórí ẹ̀ ní ìjẹ́jọ́ ó náà ni ìfẹ́ tó ẹ̀yin aráalé ǹjẹ́ ìfẹ́ sì wà bíi tàtijọ́ irúfẹ́ wo gan ló wà tí ìfẹ́ bá wà bíi tàtijọ́ irúfẹ́ wo ló wà lóde òní irúfẹ́ wo gan là ní síra wa ìfẹ́ kí rí tí mo fẹ́ gbà lára ẹ̀ ni àbí irú ìfẹ́ wo ni o Ọlọ́run sọ fún wa pé ká nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa ó ní nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ ìfẹ́ là sọ̀rọ̀ lé lórí lónìí ìfẹ́ là sọ̀rọ̀ lé lórí lónìí ǹjẹ́ ìfẹ́ yẹn sì wà bí tàtijọ́ ìfẹ́ tí olùgbàlà ní tí Jésù ní tó fi wá sáyé tó kú fún ọmọ ìbílẹ̀ pé torí pé Ọlọ́run fi ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kọ́kọ́ ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó mọ́ bá ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyà nípẹ̀kun ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo sílẹ̀ pé ẹ lọ pa nítorí àwọn ènìyàn irúfẹ́ wo la ní lónìí àwa ikọ̀ àtìríjú àwa nínú ilé ọkọ nínú ilé ẹ̀gbọ́n sí àbúrò àbúrò sí ẹ̀gbọ́n ẹbí sí ẹbí àwọn adarí ìlú àwọn adarí ìjọ irú ìfẹ́ wo gan la ní irú ìfẹ́ wo gan la fi hàn lóde òní tá bá sọ pé Jésù sọ̀rọ̀ nípa ìfẹ́ yẹn ti ń farahàn bọ̀ láti inú ìwé Genesis ní ìfẹ́ ti ń farahàn bọ̀ ìfẹ́ tí Ábúráhámù ní sí àbúrò rẹ̀ abẹ́ ti gbàgbé ni pé Lọ́ọ̀tì àbúrò ló jẹ́ sí Ábúráhámù ìfẹ́ tí Ábúráhámù ní sí Lọ́ọ̀tì tó wò wípé Ọlọ́run pè mí pé kí n rìnrìn àjò ó ti mú un dání kó tó wò pé ó dàbí pé mi mọ̀sà ìgbọ́ràn mà ní èmi nìkan mọ̀ lọ́lọ́run pé kí n jáde ìfẹ́ tó ní sí àbúrò rẹ̀ ni ìfẹ́ tó ní pé bí mo ṣe dìde mo fẹ́ kí àbúrò mi dìde. Can we find such a love in the world today that a brother will want to let his younger ones to grow up to make it just like him? Ǹjẹ́ irúfẹ́ yẹn sì bẹ lóde òní ìfẹ́ tí Ábúráhámù ń rí tí Ọlọ́run fi sọ fún pé òun fẹ́ lọ pa Sódómù run tí Ábúráhámù sọ pé ẹni tó bá wù tó bá ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí ní tó bá ṣẹlẹ̀ sí òun náà ló kó máa fara mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ǹjẹ́ irúfẹ́ bẹ́ẹ̀ wà lóde òní tí Ábúráhámù bá Ọlọ́run sọ̀rọ̀ nítorí àbúrò rẹ̀ Lọ́ọ̀t pé Olúwa tí a bá rí bí irú èèyàn báyìí kọ́ ìfẹ́ tí Ábúráhámù ní sí arákùnrin rẹ̀ àbẹ́ẹ̀rí irú ìfẹ́ yẹn tó gbọ́ wípé wọ́n kó wọn pé ogun ti wá kó wọn lọ tó ha kàkà mọ́ra tó fi pápá mọ́ra tó dì í mọ́ra tó kó àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tí wọ́n dojú ogun tó lọ gba àwọn arákùnrin rẹ̀ sílẹ̀ ǹjẹ́ irúfẹ́ bẹ́ẹ̀ sì bẹ lóde òní irúfẹ́ wo la ní lónìí? What type of love are we practicing today? Is it the love that let me just gain what I want to gain from her, let me gain what I want to gain from him, let me achieve what I want to achieve? Is that the kind of love that we are practicing today? What type of love are we practicing? What type of love are we manifesting? Is it as the love as of old? Tẹ́bí ìfẹ́ àtijọ́ ni irú ìfẹ́ wo gan ló ń bẹ lóde òní? Ìfẹ́ wo ni àwọn pásítọ̀ fi ń dá ìjọ lẹ̀ lónìí? Kristẹni Ìgbàanì lètò yìí o. Àwọn tó dá ìjọ sílẹ̀ látijọ́, àwọn tí wọ́n ní ìfẹ́ fún ìjèrè ọkàn, àwọn tí wọ́n fi ayé wọn fún Kristi nítòótọ́, tí wọ́n sì ní ìfẹ́ láti jèrè ọkàn àwọn ènìyàn tí wọ́n wà ní irú ipò tí wọ́n. Ṣùgbọ́n àwa tá a wá sínú Kristi lónìí gan tá a lé a wá sínú Kristi, ìfẹ́ kí ló gbé wá sínú Kristi? Ìfẹ́ pé mo fẹ́ kí ìṣòro mi kú o, kì í ṣe pé mo fẹ́ fayé mi fún Jésù. Irúfẹ́ wo ló fi ń lọ church? What type of love do you have for your church that you are going? The love that
our pastor used to preach a nice preaching. Our pastor used to bring people that will pray and they are good in prayer there. I love the way they pray. That is why you are going there. What type of love? What love are you practicing? The love that my brother, my dad know. I love the way they sing there. They are good in singing there. I love the way they sing. That is why you are going there. That is the love that you have. Not the love of Christ. Love the love that let the brethren come together. Kì í ṣe ìfẹ́ pé Jésù wípé ẹ jẹ́ kí àwọn ará kí wọ́n máa wà ní ìrẹ́pọ̀ kí a kóra jọ pọ̀. Ìfẹ́ wo lẹ́yìn ní lóde òní? Irúfẹ́ wo gan la ń practice lónìí? Ẹ̀yin ará ilé, gbogbo ojú tó ń gbọ́ mi, gbogbo etí tó ń wò mí, ìfẹ́ wo gan la ní síra wa lónìí? Irúfẹ́ wo ló ń bẹ lóde òní? Irú ìfẹ́ wo là ń fi sójú ìṣe? Ṣé ìfẹ́ sì wà? Ṣé ìfẹ́ ń bẹ gan? Bẹ́ẹ̀ lèmi àkọ́kọ́ ni o, ṣé ìfẹ́ ń bẹ? Tó bá ń bẹ ìfẹ́ tẹ́ níyẹn ṣé kò ní condition nínú? Why do we have so many churches today? Is it the love of salvation or the love that I'm setting it up to make a business? Tí pastor kan bá bá ẹnìkan wí lónìí, pastor kan bá bá ọmọọṣẹ́ tó wà lábẹ́ tó bá pastor tó ń bẹ lábẹ́ rẹ̀ wí lónìí, òun náà ti ṣe tán láti lọ dá church sílẹ̀ nìyẹn. No, èyàn kan ò lè máa sọ̀rọ̀ sí mi bẹ́yẹn. Ó ní pè mí náà ní pè ní ìyá àṣà lọ́tì àwọn ànọ́tì òmìnir náà máa lọ dá church tèmi sílẹ̀. Ìfẹ́ kí ló fi lọ ń dá church sílẹ̀? Ìfọ́ kí la fi kó èrò jọ lónìí? Ṣé ìfẹ́ pé mo nífẹ̀ẹ́ Kristi, mo fẹ́ kí ìyìn rere Kristi gbilẹ̀ ni? Are you propagating the gospel of Christ? What type of love did you have? Ẹ̀yin ará ilé, ìbéèrè mi nìyí o lọ́jọ́ tòní, irúfẹ́ wo gan la ní síra wa? Ìfẹ́ pé ó wúlò fún mi, irúfẹ́ wo la ní síra wa lónìí? Ṣé ìfẹ́ sì ń bẹ? Mo fẹ́ kẹ́ máa dá mi lóhùn béèrè yìí o nínú ilé yìí. Bóyá bẹ́ẹ̀ pè sórí afẹ́fẹ́, ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. +1 346 971 1877 +1 346 971 1877. Ṣé ìfẹ́ sì ń bẹ gan? Láàárín àwọn ọmọ Ọlọ́run, the Bible said in the book of Acts of Apostles, where in Antioch they see their gathering, their union, their love, their communion together, and the people that saw them, they saw the attribute. They saw the characteristics of Jesus Christ in them, and they called them Christian. The gathering of the people, not only one, the gathering of the people, the children of God, who manifest the love of Christ, and they can see them practicing Christ-like, and that is why they call them Christian. What type of Christianity are we practicing today? A lot of people have taken it as a religion. Meanwhile, Christianity is not a religion. It is an act. It is a duty. It is an habit. It is a practice. Ṣé ìfẹ́ bẹ gbogbo ará lé lónìí kí ọkọ bèrè lọ́wọ́ ìyàwó rẹ̀, kí ìyàwó bèrè lọ́wọ́ ọkọ, kí ẹ̀gbọ́n bèrè lọ́wọ́ àbúrò, kí àbúrò bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n? Ṣé ìfẹ́ ń bẹ? Ìfẹ́ wo là ní lónìí nínú ìjọ Ọlọ́run, nínú ẹbí gan, nínú ìdílé? Inú bí àbúrò pé ẹ̀gbọ́n ju òun lọ, inú bí ẹ̀gbọ́n pé àbúrò ju òun lọ. Tó ẹ̀yin ará ilé, ẹnìkan sẹ́ndì pé ìfẹ́ sọ̀ wọ́n ní ìfẹ́ sọ̀ wọ́n. Ìfẹ́ wa sọ̀ wọ́n tòótọ́. Ẹ̀yin ará ilé, ṣé ìfẹ́ ò sọ̀ wọ́n tòótọ́? Ṣé ìfẹ́ ń bẹ lóde òní? Ìfẹ́ tí inú bí àbúrò pé ẹ̀gbọ́n yọ jù ń lọ. Ìfẹ́ tí àbúrò fẹ́ jẹ ẹ̀gbọ́n kanlẹ̀ kó má sí kankan mọ́, kí ẹ̀gbọ́n wá máa wojú àbúrò. Ìfẹ́ wo la ní síra wa lónìí? Irúfẹ́ wo ló ń bẹ láwùjọ wa lónìí? Irúfẹ́ wo gan la fi sójú ìṣe?
Let me begin to ask this question, and I want you people to begin to work on it and answer me. Like I said before, you can call me to +1 346 971 1877. Give me the old-time religion where the love of God brought us to church and not the needs at home. Give me the old-time religion, old-time Christianity. Give me the old-time Christianity where the love of Christ Jesus brought us to church and not the need at home. The reason, the love that a lot of people have in the house, in the city, in the home, in the church today is because of what they need at home. Not the love of Jesus that said, consecrate the Sabbath day for me. He said, if I pay money Christy, money for Christy. Only time I call I John. Tina Banjo, Emi o tẹ̀lé Jésù. Bojo Banro, Emi o tẹ̀lé Jésù. Tina Banjo kojoro, Emi o tẹ̀lé. Dúró de mi Jésù kí tẹ̀lé adópin, hallelujah. Ǹjẹ́ bí iná go jolo de òní. Èyàn mélòó ló ráyè church báyìí. It is even so much common in the Western world. The love that we have for the God that we are serving, the love that we have for the Jesus that we serve, we believe, are we propagating the good news of Jesus Christ at your working place? Did they know you as somebody who has Christ at all? Did they know you? Ǹjẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní Kristi níbi iṣẹ́ rẹ̀ gan? Ìwà àti ìṣe rẹ̀ tó fi hàn pé o nífẹ̀ẹ́. Because if you don't love, you cannot practice Christ-like. Let me say again. If you don't love, you cannot practice Christ-like. Because you can practice Christ-like through the love. For Christ is love. You cannot divide Christ from love. They are together. Ìfẹ́ àti Jésù ẹyọ kan ni wọ́n. O lè sọ pé o ní Jésù láì ní ìfẹ́. Iṣẹ́ ìfẹ́ ń bẹ, ǹjẹ́ wọ́n mọ̀ níbi iṣẹ́ rẹ pé o ní Jésù? O tán mọ̀ ní pé o máa ń gbàdúrà kìí ṣe pé o ní Jésù. O tán mọ̀ ní pé o máa ń gbé Báíbù dání kìí ṣe pé o ní Jésù. O tán mọ̀ ní pé o máa ń kọrin kìí ṣe pé o ní Jésù. Láì sí ìfẹ́, Kristi ò lè farahàn. Kristi lè farahàn tí ìfẹ́ bá wà. Sí ẹnìkan gbọ́ mi lónìí. Sí ẹnìkan darapọ̀ mọ́ mi lónìí. Show me, give it to me, the whole time Christianity where the love of God brought us to church and not the needs at home. A lot of people go to church because of what they need at home. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sí church lónìí nítorí tí a nílò nínú ilé. Olúwa, wàhálà ìdílé ọkọ mi pọ̀. Ó yá, mo máa lọ church lónìí máa fi wọ́n ré. Wàhálà ìdílé ìyàwó mi pọ̀. Mo máa lọ church lónìí máa fi wọ́n ré. Wàhálà àwọn ọmọ mi pọ̀. Mo máa lọ church lónìí máa fi wọ́n ré. Olúwa, a nílò owó tá máa fi oúnjẹ sílẹ̀. Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́. Kì í ṣe pé à ń lọ sí church nítorí ìfẹ́ Ọlọ́run. That is the reason why when some people go to church and they just went to church because they came there because of the needs at home. And if they do not see the result, or if they do not see anything happening, they will say, I don't go to church again. I don't go to church. Church. It is not the church that has problem. It is you and I that will fail to practice the love of Christ, because the mind you took to church is the same thing that is affecting your prayer. Ọkàn tó gbé lọ church ni ó jẹ́ ká àdúrà rẹ̀ ó gbà o. Kì í ṣe bá àdúrà ó gbà ní church tó ti kó yẹn. Ọkàn tó gbé lọ church ni ó ṣe kíni ni ó jẹ́ kí àdúrà rẹ̀ ó gbà. Kì í ṣe pé àdúrà ó gbà ní church yẹn. The purpose you went to church is because of the need at home, not the whole time religion, not the whole time love of
Christ that took us to church to worship. So you have not gone to church to worship. You have gone to God to church because of the needs at home. Ìbéèrè yìí ni mo máa béèrè lọ́wọ́ ẹ̀yin ará ilé pé give me the whole time religion, give me the whole time Christianity, where the love of God brought us to church and not the needs at home. Number 2, give me the whole time religion, where Christians were living saints and not hypocrites. Give me the whole time religion, where Christians were living saints and not hypocrites. Are we living in sin today? Or we are hypocrites? What is hypocrisy? Alágàbàgebè. Àwọn tó wùwà bí Fárísì. Kìí ṣe pé afẹ́gbẹ́ ìgbé ayé mímọ́ bí Kírísítánì mọ́. Ìgbé ayé alágàbàgebè là ń gbé. The pastors are practicing hypocrisy. They are not saints anymore. A ti ń jẹra wa lẹ́sẹ̀. A ti ń bara wa jẹ́ nítorí pé a fẹ́ kọ́ ọmọ ìjọjọ́. A ti ń sọ̀rọ̀ òdì síra wa. A ti ń sọ pé sẹ́rí pásọ̀ lágbájá yẹn ẹ má dé church o. Ẹ má bá pásọ̀ lágbájá sọ̀rọ̀ ìbá ìlú ṣe rí o. Ó ń ba pásọ̀ kan jẹ́. Ó rẹ̀ sọ ẹ̀ṣẹ̀ tiẹ̀. Ó fi ẹ̀ṣẹ̀ tiẹ̀ pamọ́. Ó bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Bíbélì wí pé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ǹjẹ́ ìfẹ́ sì wà bí tàtijọ́? Ìbéèrè mi rèé o. Kristẹni ìgbàanì lètò, ètò ní ètò Kristẹni ìgbàanì. Can you give me the old time religion where Christians were living saints and not hypocrites? Are the pastors of now, are they not hypocrites? Are they saints? Many of the pastors that set up the churches today, they went and get power because they want to set up a church and pull crowd, not to win soul, not for salvation, but for crowd, for money making, for business. We have turned into business. It's no more salvation ministry. It's no more a salvation. We are not pursuing salvation. We are not running to get people into the kingdom of God, but we are getting people to get money and to claim we have crowd in our church. And the church the church member, the follower, they are not Christian by faith. They are not living by faith anymore. They are hypocrites. They are going to church practicing hypocrisy. Pastor me je like pastor Lagbaja come and wasu. Pastor ti yen mo like ko wasu. Me je very sorry. I don't when this pastor preach, I don't feel it. I don't flow with him. But if Pastor Lagbaja is full, you are hypocrites. Nígbà tí wọ́n go sínú ẹ̀mí, ìfẹ́ Kristo sínú rẹ mọ́. Ìpàdé lẹ lọ ṣe church, you are going to the church to have a meeting. Just to meet your friend and have a meeting. You turn it to clubhouse. You turn it to business. You turn it to cooperative center. Are we practicing love today? Do we have love in the house? Are the family love each other? Can we find in the family where the love of Christ can be seen, where the love of Christ can be practiced? That is why we have a problem in the nation. That is why we have a problem on the life of people in government. Because we are not teaching them, we are not showing them, we are not leading them into the love of God. Whoever has the love of God, we have the fear of God. There is no more fear of God, for there is no more love of God. There is no more love. If there is love, there will be fear. You will be afraid to offend whoever you love. And it's about offend. Oh, never share. There will be fear. I don't want to offend him. I don't want to offend her. I don't want to hurt her. I don't want her to get angry. Because you love her. You will care for her. Say, if I'm below your name, can we find it again? Kristẹni ìgbàanì ètò ní ètò Kristẹni ìgbàanì. Ètò lètò Kristẹni ìgbàanì.
lórí ètò yìí lónìí mo ní pé àyà ó síra wa níyè ṣé ìfẹ́ sì ń bẹ bí ìtàtijọ́. I want the old time religion where purity was celebrated and sin detested. Can we see it again? A whole religion where purity was celebrated and sin was detested. But sin is celebrated in the nowadays churches. In our gathering today, we celebrate sins. We don't, all the things that matters in the olden days does not matter nowadays. The thing that matters in the olden days, they are no more matter now. It does not matter. It does not matter. If you love, if your Lord bá wà, ìbẹ̀rù Ọlọ́run á wà. Ibi tí o bá ti sí ìfẹ́ Ọlọ́run kò lè sí ìbẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí ò ní fẹ́ ṣẹ̀, ò ní fẹ́ kó bínú. Wàá fẹ́ ṣe nǹkan tó máa múnú ẹ̀dùn. Wàá fẹ́ ṣe nǹkan tó máa mú kára ẹ̀ yá. Wàá fẹ́ ṣe nǹkan tó máa mú kọ́kàn ẹ̀ balẹ̀ sí ẹ. Wàá fẹ́ ṣe nǹkan tó máa jẹ́ kó trust ẹ, tó máa nígbàgbọ́ nínú ẹ dáadáa. Ò ní fẹ́ ṣe nǹkan tó máa bí nínú. I want to see the whole time religion where purity was celebrated and sin detested. I want the whole part where neither text message nor voice call is used to remind the saint about service. Ṣé ìfẹ́ nìyẹn? Nígbà tó bá sí pé a ṣe send the message lórí fóònù, àbí wọ́n send the voice message, àbí láti máa rán ẹ létí pé service wà rọ̀lẹ́ o. Bí iná bá jó èmi ó tẹ̀lé Jésù. Bójò bá rọ̀ èmi ó tẹ̀lé Jésù. Orin wa láyé ìgbà kan nìyẹn. Ayé òde òní orin wo la ń kọ. Bí iná bá jó èmi yóò sùn sílé. Bójò bá rọ̀ èmi yóò máa lọ sùn sílé o. Torí òtútù yìí máa pọ̀ lọ́pọ̀lọpọ̀. Òtútù ń pọ̀ lọ́sìn àbí? Ẹlòmíì gan oyin náà ti jó, òjò tí ì rọ̀, kò ráyè church mọ́. Kò ráyè mọ́ torí kò sí ìfẹ́ Ọlọ́run, kò sí ìfẹ́ Kristi nínú wọn mọ́. Ìfẹ́ iṣẹ́ ló wà, ìfẹ́ owó àti ìfẹ́ iṣẹ́. Some people will go to work. When it's time to go to church, now, Daddy, I'm so tired. Daddy, I'm so weak. Daddy, we can understand. Rẹra díẹ̀ ní sà. Iṣẹ́ ni. Bó ṣe rẹra díẹ̀ yẹn tó bá pè níbi iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pé we need you back at work. Ó máa saragiri, ó gba church, ó máa gba iṣẹ́ lọ. Tell me, do you still have the love of God? Is there love in the house? Lost love as of the olden days and not lost. Ìfẹ́ wo la ní síra wa lóde òní? Irúfẹ́ wo la fi sójú ìṣe? Give me the old part where persecution was a testimony and not a reason for backsliding. Give me the whole part where persecution was a testimony and not a reason for backsliding. The Bible says in the book of Matthew chapter 5, it said, "Blessed art thou when they persecute you. Blessed art thou when they persecute you." And remember, Morati, nígbà tí àwọn dìde táwọn kékeré tí tá bá fẹ́ lọ sí church wọ́n á wá pé ṣé ṣòbí Sunday ni ṣẹ́dẹ̀lẹ́ ní kó lọ practice ni. A ní láti lọ practice brigade, a ní láti lọ sí practice choir, wọ́n lókè kó tó lọ o láti ṣe báyìí, a dẹ̀ máa rush láti ṣe torí pé a fẹ́ lọ síbẹ̀. Ṣùgbọ́n lóde òní kọ́, persecution is now reason for backsliding. Tán bá bá pastor mi wí sí pé I remember a church, the pastor committed adultery. Oh, sorry, he committed fornication. And the disciplinary committee disciplined him and said, "Go and seek the face of God and ask for forgiveness. For so months, you are under suspension." And the pastor said, "How dare them? How dare them? Tell them kì í ṣe ilé wọn ni.
ṣé gbogbo kẹta ṣe torí pé ayé ò gbọ́ ṣé torí pé àwọn èèyàn mọ̀ torí pé kìnìkan and he went and set up his own church àwọn kan dẹ̀ tẹ̀lé wọn ní pé má dáwọ́ ló jáde. Give me, can we find such a love again in the house? Is there the love of God in the nowadays? Ìfẹ́ kí là ní síra wa lónìí? Ìṣe ìfẹ́ sì ń bẹ ìbéèrè mi nìyí o kìrìsìtẹ́nì ìgbàlè lètò ètò ní ètò kìrìsìtẹ́nì ìgbàlè. Ṣé ìfẹ́ sì ń bẹ lóde òní? Ṣé ìfẹ́ sì wà? Tí ìfẹ́ bá wà ẹ máa dáhùn béèrè tí mo béèrè yìí. Ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí mi màá kà á jáde. +1 346 971 1877 +1 346 971 1877 ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí mi. Ṣé ìfẹ́ sì ń bẹ? Give me the whole part where persecution was testimony and not reason for backsliding. When they discipline you or they caution you for doing something wrong today, you don't want to go to church anymore. You want to sit down. Church pọ̀ now. Wọ́n lè máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n church pọ̀ náà. Church pọ̀. Ìlépa gbogbo ló ń lọ. Ìfẹ́ Kristi yẹn tó sì wà nínú ẹ. Ǹjọ́ tiẹ̀ ní Jésù gangan náà. Because if you have Christ, you will love. If you have Christ truly, you will love. Because the first commandment and the highest commandment of the Jesus Christ is love. Give me the whole pathway where saints were more heavily conscious and not the word-based Christianity of today. Give me the whole path where saints. Can we even find saints today? How many saints do we have today? If you are saint, how many times do you think of heaven? Tó bá jẹ́ ni mímọ́, tó bá jẹ́ Kristẹni òtítọ́, yóò tó bá jẹ́ ni ìgbàlà nítòótọ́. Ṣé ìgbà wo ló ti ronú ìjọba ọ̀run? Ẹ̀mẹ́lò ló ti ronú ọ̀run lónìí. Tẹ́ bá sọ̀rọ̀ ikú báyìí lómi ò fẹ́ gbọ́ ikú wá ní dáadé ẹ má máa sọ̀rọ̀ ikú ọ̀jàre dáadé ẹ má máa ronú ikú àbí ọ̀dá mi mo wàásù ikú lọ́jọ́ kan ṣọ́ọ̀ṣì wa ní kí ló yin tọ́pìkì ẹ̀ mo ní òpin mi orin tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni a ò pàdé létí odò dídán àwọn èèyàn mi bá kọrí sísàlẹ̀ bàbá ẹ̀ tún ti dé lónìí báyìí wọ lóhùn kí ló tún ṣẹlẹ̀ Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ kẹ́nikẹ́ni ó kú ẹlòmí àmà Olúwa I rebuke death every spirit of death I rebuke it mo bọ̀ ẹ̀mí ikú nítorí pé ìgbé ayé wa náà ló ń dẹ́rù bà wá ìwà ọwọ́ wa ń dẹ́rù bà wá. The saints are no more heavily conscious. Give me the whole part where saints were more heavily conscious and not word-based Christianity of today. It is a word-based Christianity. Christianity that want to remain and enjoy their world. Màá jẹ́ orí mi ò wẹ̀yìn ọ̀la o. Màá jẹ́ orí mi ò wẹ̀yìn ọ̀la o. Christianity à ń ṣe lédè ní ẹ̀. Nígbà tá a wà láyé ká gbádùn ayé, nígbà tá a wà láyé ká enjoy ayé ìdùn gandan, kò ní pé ká má ṣe ìgbàgbọ́ òde ká má ṣe tayé kìnìkan. Àbí bẹ́ẹ̀ kọ́? Can we still find such? Can we still find such a Christianity that is heavenly conscious as of old and not this word-based Christianity of today? Christianity ìgbàanì lètò Christianity ìgbàanì. Christianity ìgbàanì níbi tá a ti síra wa lóye àti létí tá a ti sọ̀rọ̀ nípa ìgbé ayé Christianity. Báwo ni Christianity ṣe rí lọ́dọ̀ tiẹ̀? Ojú wo ló fi ń wo Christianity? Ìfẹ́ ń bẹ́ẹ̀ ni àbí ò sí ìfẹ́ mọ́? Àwọn ọmọ ìjọ kan ti ń sọ pé mi ò fẹ́ dádì wa a rí sister lágbájá ní chọ́ọ̀chì pásọ lágbájá ń gbọ́ chọ́ọ̀chì bó ló lọ lánàá bó ló wà lánàá program bó ló lọ àánú torí pé kò sí ìfẹ́ Kristi mọ́. The pastor does not even have time for himself of praying and seeking the face of God. They are busy monitoring their church member not to go to any program. Torí pé kí ni
ẹja lépa ìjèrè ọkàn, ẹja wá gbogbo ọ̀nà láti jèrè ọkàn. Ìfẹ́ Kristi jẹ́ ìfẹ́ yẹn sì bẹ ìfẹ́ òtítọ́ yẹn, ìfẹ́ àtijọ́ nínú ìyìn rere. Ṣùgbọ́n ẹjẹ́ dókè lọ́nà tí mo bá dé látòkè lọ́hùn á tẹ̀síwájú. Kristẹni Ìgbàanì lètò, ètò ní ètò Kristẹni Ìgbàanì. Ẹjẹ́ dókè lọ́hùn. Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 9894 Eastern Street, Suite 875, Houston, Texas 77036. Contact phone 281-652-8396 and 832-490-8203. website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kristẹni Ìgbàanì. Kristẹni Ìgbàanì, orúkọ tèmi lẹ́ẹ̀kan sí náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Evangelist John Kẹ́hìndé Oyèwọlé, ọmọ arúgbó ọjọ́ ti ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní 873 Dulles Avenue, Suite A, Stafford, Texas 77477. Ó tá sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni mo ń pè ní ìfẹ́. Ìbéèrè tí mo ń béèrè lọ́wọ́ wa yìí ni mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí gbogbo wa. Ṣé ìfẹ́ ń bẹ? Ṣé ìfẹ́ sì wà? Kristi Jésù fúnra rẹ̀ béèrè yẹn lọ́wọ́ wa pé ǹjẹ́ tí èmi bá padà dé, ǹjẹ́ èmi yóò bá ìgbàgbọ́ láyé? Bẹ́ẹ̀ ni kò sí ìgbàgbọ́ nínú Kristi láìsí ìfẹ́. Ṣé ìfẹ́ òtítọ́ ń bẹ? Ṣé ìfẹ́ ìjìnlẹ̀ ń bẹ? Nínú ilé, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, nínú ìjọba, láàrin àwọn olóṣèlú, láàrin àwọn adarí wa, láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run, nínú ìjọ Ọlọ́run, láàrin àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ṣé ìfẹ́ sì ń bẹ nítòótọ́? Ṣé ìfẹ́ ń bẹ tí arákùnrin kò ní fẹ́ kí arákùnrin rẹ̀ ó ṣubú, tí ó wá ọ̀nà láti gbé arákùnrin rẹ̀ dìde? Àbí ìfẹ́ pé olóńgbò tó tọwọ́ bọ̀ tó fi fa wàhálà fún kó lọ forí ara rẹ̀ rán? Ìlúfẹ́ wo là ní lóde òní? Ìfẹ́ wo ló ń bẹ láàrin wa lónìí? Ìbéèrè tí mo béèrè ká tó lọ sókè lẹ́ẹ̀kan ni pé, can you give me the old part where saints were more heavily conscious and not the world-based Christianity of today? Ṣé ohun tí ayé ló jẹ wá lógún lóde òní? Àbí ibi ìsinmi wa? Olùgbàlà ń bọ̀, kò ní pẹ́ dé mọ́ ọ̀rẹ́. Jésù ń bọ̀ bí olè lóru. Olùgbàlà ń bọ̀, kò ní pẹ́ dé mọ́ ọ̀rẹ́, bí olè ní yóò wọlé wẹ́rẹ́. Jésù ń bọ̀, ọ̀rẹ́ mi, Jésù ń bọ̀. Ẹ múra sílẹ̀ dé dídé rẹ̀. Bí olè lóru, lolùgbàlà yóò wọlé. Jésù ń bọ̀, ọ̀rẹ́ mi, múra tán. Ǹjẹ́ a ń retí ìjọba ọ̀run gan? Are we conscious of heaven or today, or we are world-based Christianity? The Christianity that want to enjoy life, Christianity that want to flow with this life today. What type of Christianity, what type of love are we practicing? What type of love are we practicing? The whole part, the people and the benches, the crosses, the tears, the love built on trust, where sister married as a virgin and not as a single parent. The whole part, where Christ was all, husband were loving, wife was supportive, and children were polite. The whole part of love, where women look like ladies
Men look like gentlemen, and children look like decent. People love the truth and hate all lies. Love that rejoice sounded normal. Rejoicing sounded normal. And crying sounded sincere. Cause was sick. Cursing was wicked. Drinking was evil. And divorce was unthinkable. Not where we are now. Divorce today, preach tomorrow. Irú ìfẹ́ wo là ní lóde òní? Ìfẹ́ wo gan là ń tẹ̀lé lónìí? Ìfẹ́ kí ni à ń ṣe fúnra wa lóde òní ẹ̀yin ará ilé? Mo fẹ́ kí gbogbo ará ilé, mo fẹ́ ká jọ jókòó ká jọ rò dáadáa. Irú ìfẹ́ wo gan là jọ ní síra wa? Ìfẹ́ tí ẹ̀gbọ́n yóò pe àbúrò pé máa bọ̀ lókè òkun. Tádókè òkun tí ó máa lo àbúrò rẹ̀ bí ẹrú. Mọ́ ìjáde mọ́ bàlágbájá sọ̀rọ̀ kó mọ́ bá àmọ́ òtítọ́. Ìfẹ́ pé máa bọ̀ mo fẹ́ràn lọ́wọ́ wa máa ṣiṣẹ́ lábẹ́ mi kó lè máa di ẹrú so that he can work as a slave under you. Ìfẹ́ pé mo fẹ́ gbẹ̀ ó yá wọ́n náà níṣẹ́ ìrànṣẹ́ máa bọ̀ lábẹ́ mi kì í ṣe pé kó wá ṣiṣẹ́ tọ́lọ́run rán mọ́. Tó bá kọ̀ tó ló fẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run rán ẹ wá bẹ̀rẹ̀ sí ní parọ́. Ẹ wá máa bàjẹ́ káwọn èèyàn lè kẹ̀yìn sí. Irú ìfẹ́ wo gan la ní nínú Kristi lóde òní? Irú ìfẹ́ wo ló ń bẹ nínú Kristi lóde òní? Ẹ̀yin ará ilé, gbogbo ọkàn tí ń gbọ́ mi nínú ilé tó ń wò mí, irú ìfẹ́ wo gan la ní? Ìfẹ́ tó ní sí pásọ̀ tó tọ́jú ọkọ rẹ̀ lé, ṣé ìfẹ́ nìyẹn sá? Ìfẹ́ ajẹ́ ìfẹ́ tó ń pa òfin Ọlọ́run mọ́, tó ní kí aya ẹ tẹríba fún ọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ aya ló tẹríba fún pásọ̀, wọn ò tẹríba fún ọkọ. Ìfẹ́ wo la practice lóde òní? What type of love are we practicing nowadays? Níbi tí a ti ní ìfẹ́ ojú tí ò sí ìfẹ́ ọkàn. This guy is going to be useful for me. Let me draw him close. That is why you love him. I love the profession of that man. Let me marry him. Mo like iṣẹ́ tí màá yẹn ṣe ìyà ò lè jẹ mí ebi ò lè pa mí. Ìfẹ́ tó ní tó fi wọlé ọkọ nìyẹn. Kò ní pẹ́ kò ní jìnnà. Ẹ jáwèé fúnra yín. Torí pé ìfẹ́ tẹ́ fi wọbẹ̀ kì í ṣe ìfẹ́ òtítọ́. Irúfẹ́ wo la ní? Irúfẹ́ wo ló ń bẹ lóde òní? Irú Christianity wo la ń ṣe? Ìwọ bàbá wòlíì, irú ìfẹ́ wo ló ní sáwọn ọmọ ìjọ rẹ̀? Ìfẹ́ kí n ríran kí n gbowó lọ́wọ́ wọn ní? Àbí ìfẹ́ kí n ríran kí n gbàdúrà fún ìtúsílẹ̀ àti òmìnira wọn? Ìfẹ́ pé wọ́n lówó lọ́wọ́ jẹ́ kí n súnmọ́ wọn? Ìfẹ́ pé wọ́n lówó lọ́wọ́ jẹ́ kí n wo tí mo lè ṣe láti gbàdúrà fún wọn láti dìde? Irúfẹ́ wo la ní lóde òní? Ṣé ìfẹ́ sí ń bẹ? Ṣé ìfẹ́ wà? Tó bá wà ibo ni ìfẹ́ wà bó ló ṣe wà bó la sì lè rí? Òtítọ́ ò sí láyé, irọ́ làráyé fẹ́, òdodo rí bí ìgbà o, ẹ̀tàn ti gba ní ayé. Àfi tí Jésù bá dé láyé yìí tó lè tòrò. Àfi tí Jésù bá dé láyé yìí tó lè dára. Rìkísí ni lójoojúmọ́ níṣẹ́ lòfin gorí òfin. Síbẹ̀síbẹ̀ ara mi gbogbo ayé òfin bẹ́ẹ̀ tòrò. Ológun bẹ lóde, irọ́ láyé ń pa. Abẹ́ àti gbàgbọ́ orí bàbá wa, bàbá ayé wa. Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Ayé ń bàjẹ́ lọ o, amọ̀nà tètè bọ̀. Ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, ayé máa dòbírípo. Amọ̀nà o. Ohun gbogbo ń dojúrú. Wọ́n bàbá wa yẹ bí wọ́n sọ ayé wa sọ pé ohun tí ìwé mímọ́ wí gbogbo rẹ̀ ló ti mi ṣẹ, ọ̀rọ̀ tí Jésù wá sọ gbogbo rẹ̀ ló ń fara hàn. A ó rí nínú ayé irú ìfẹ́ wo là ní lóde òní?
ṣé ìfẹ́ àtijọ́ tí àwọn apostles gbé ìfẹ́ àtijọ́ tí wọ́n spread nígbà yẹn ṣé ìfẹ́ yẹn sì wà lóde òní? Can we find such a love? Did you genuinely love that brother you are working with? Did you genuinely love that sister you are moving with? Did you love them because of what you want to gain from them? Did you love them because of what you want to achieve from them? Did you love them for what purpose did you love them? Is there genuine love? Do we still have the love? Is there love of Christ in the house? Do we have the love of Christ in the church? Do we have the love of Christ in the family? Can the love be extended to extended family? Irúfẹ́ wo la ní lóde òní? Ìfẹ́ tí ẹ̀gbọ́n àti àbúrò ń bára wọn jẹ́ lọ́dọ̀ bàbá torí tí wọ́n fẹ́ achieve torí ohun tó fẹ́ gbà. Ìfẹ́ tí pásítọ̀ kan bá pásítọ̀ kejì jẹ́ torí àti gba nǹkan lọ́wọ́ ọmọ ìjọ. Irúfẹ́ wo ló ń bẹ lóde òní? Irúfẹ́ wo gan la ń fi sójú ìṣe? Irúfẹ́ wo ló wà? Ṣé ìfẹ́ ń bẹ tó bá ń bẹ bó ló wà? Ibo ló wà? Ṣé ìwọ nífẹ̀ẹ́? Ṣé ìfẹ́ inú rẹ tó jinlẹ̀? Mo kọ́ nìkan pé tógo bá sọnù olórí adẹ́rú, tógo bá sọnù olórí adẹ́rú, ògo mi má sọnù kí n má ṣẹrú ẹlẹ́gbẹ́ mi, ògo mi má sọnù kí n má ṣàkóbàtà fẹ́gbẹ́, tógo bá ti sọnù olórí adẹ́rú. The Christians of old are Christians that gather in love, that practice love, that preach love, that spread love, that show love. And the glory of Christianity then grew wider. And people were running into Christ because of the love we show to them, because of the love they can see, because of the love we practice, because of the love we preach. We run after the sinner who are almost die. We are not running after the rich one. We are not running after the one who has something to offer us. But we are running after some people that God needs. Can we find such a love today in the house? Can we find such a love again in the church? Why are the pastors increasing and the practice of nowadays is terrible? Irú ìfẹ́ wo la ní lóde òní? What type of love? Ṣé àti máa jẹ́ kí ògo ìfẹ́ yẹn máa sọnù? Tógo bá sọnù olórí adẹ́rú. The Christianity has strength, they have power, they have stand, they have words, they have. Ibi tí Christianity bá dúró sí, ibi tí ìgbé ayé Christianity gbà yẹn, even the other religions are coming and trooping into Christendom because of what we do and practice. But nowadays, we are selling the love. We have said the glory of that love. But one thing is sure, Jesus is the owner of his glory and nobody can take it from him. Má fòkúta rọ́pò mi ò ọba ọlọ́lá. Èmi ni olùfọ́gò rẹ Olúwa. Má fòkúta rọ́pò mi ò ọba ọlọ́lá. If we of nowadays, if we fail to preach the gospel truth of love, Jesus is ready to raise up stones. Nobody, he can unpick the fish in the river and turn them to human beings, and they will preach and they will fulfill the purpose and the assignment of Christ. If we fail. But I know one thing for sure, I will not fail. Will you fail? I know you will not fail. In the mighty name of Jesus. Ṣé ìfẹ́ ń bẹ lóde òní? Tó, èyí ni wọ́n máa fi ṣèlọ lónìí lórí ètò yìí o. Mo kí amójú ẹ̀rọ mi, brother mi Wálé pé wọ́n kú iṣẹ́ látàárọ̀. Mo tún kí sister mi ọmọ Bánkẹ́. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa pátápátá olórí oko bámbàm Mr. Rówólò aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ABN television.
mo kí yín pé ẹ kú iṣẹ́ òní o bẹ́ẹ̀ ni gbogbo ojú tí ń wò mí ojú tó ń rí mi etí tí ń gbọ́ mi pátá ojú yín ò ní fọ́ bẹ́ẹ̀ ni ti yín ò ní di ilé òní lẹ́yìn o bẹ́ẹ̀ ni ọ̀nà òní nà yín ọ̀nà òní dàrú mọ́ yín lójú ẹgbẹ́ o ibi òní dé bá yín ọ̀fọ̀ òní fọ̀ yín bẹ́ẹ̀ ni ọ̀tá òní yíyọ yín ọ̀tá òní ṣàṣẹ olórí yín ìfẹ́ Kristi nítòótọ́ yóò wọnú ayé mi àti yín bẹ́ẹ̀ ni a ṣe débi èrè a sì débi ìsinmi wa lágbára ọ̀tọ̀ lọ́rùn ọ̀gá ògo tó Kristiani Ìgbàanì ní ètò yìí orúkọ tèmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín tí mo sì mọ̀ páyì nípò mi lọ́ta yín náà ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ ọmọ ọlọ́run ọ̀gá ògo ọmọ òkú dẹ̀dẹ̀ tẹrùtẹrù ọmọ tí ń jẹ́ ìyanu ọmọ lórí ogun ọ̀run ajagun ṣẹ́gun òde ọ̀run ọba tí kì í dojú ogun tó kó jagun ọba tí ń gbógun mi láàyè bẹ́ẹ̀ ni orúkọ tèmi náà nìyẹn tí jẹ́ ìṣẹ́ránṣẹ́ Mercy of Christ Development Ministry wà ní 873 Dulles Avenue Suite 8 South Texas 77477 ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 346-971-1877 +1 346-971-1877 ó dọjọ́ mẹ́jọ. God bless you.